cochere. Gomi na ilu cochere o. Alaga ipile eshere mowi eshere odara eshere odara o. E kaabo sori eto yin eto aladun ijoba ibile lori mo maworan oju ti e fin wuwa oju na ni for eti ti e fin gbo wa eti na oni di leni a wa ni ijoba ibile agbegbe dagbasoke ikorodu west lodo alaga omoba olajumoke jimbo ademeyin ti house ma fi ba won fi oro jomi toro oro nipa ise ribiribi ti won ti se ni ijoba ibile won. Oruko temi o yi pada Abdulwasiu Akintunde Alesinoye e ma ba wa ka lo. Alajumoke Jimbo Ademeyin Alaga Ikorodu West. Dúpẹ́ lọ́wọ́ gómìnà wa fún ètò ìmọ́tótó tí wọ́n gbé wá sí gbogbo ìbílẹ̀ káàkiri. A dúpẹ́ fún ti Ikorodu West. Torí pé nígbà tí gómìnà wa dá ètò yìí sílẹ̀, àwa náà pẹ̀lú àtìlẹ́yìn àwọn tó ń bá mi ṣiṣẹ́ pọ̀, a gbé ìgbésẹ̀, a lọ káàkiri àwọn agbègbè wa, a pe àwọn èèyàn wa jọ, a jẹ́ kó yé wọn pé ètò tí wọ́n dá sílẹ̀ yìí, ètò yìí wà fún àlàáfíà gbogbo wa, fún ìlera wa ni. Pé kọ́ a rọ̀ wọ́n pé kọ́ má máa da ìdọ̀tí káàkiri pàápàá jùlọ sínú gọ́tà, torí pé kòtòdó mìíràn tí wọ́n bá ti da ìdọ̀tí sí, ó máa dí, kò ní jẹ́ kí àwọn ìdọ̀tí yẹn kó lọ. Ara nylon tí wọ́n lè máa kó ìdọ̀tí sí, a tún pè wọ́n jọ wá sínú kánsù wa. A pe gbogbo wọn jókòó, a fún wọn ní kọ̀ọ̀kan pé a fún wọn láwọn nylon yìí pé kán tẹ lọ ìlú àsáǹpù, kán fi máa kó ilẹ̀ yẹn kán máa dì. Torí pé tí wọ́n bá ti ń kólẹ̀ sínú rọ́bà ìdọ̀tí yẹn tó ń dè lẹ́nu, gbogbo àwọn òórùn yẹn ò ní ráyè máa jáde mọ́. Lẹ́ẹ̀kan tí mo tún dúpẹ́ lọ́wọ́ gómìnà wa, torí pé gbogbo àwọn ètò ààbò náà táwọn náà ń ṣe lókè lọ́hùn, wọ́n bá wa ṣètò pé kínú rẹ̀ kó wá sí ìsàlẹ̀ bí wọ́n dẹ̀ ṣe ṣe lé iná. Àwa náà ń gbárùkù ti gbogbo àwọn elétò ìdáàbòbò tí wọ́n kó fún wa, bí àwọn ọlọ́pàá, bí àwọn neighborhood, bí àwọn army tí wọ́n tiẹ̀ kó sí ìṣàwò níbi tí ó yẹ pé àwọn onídọ̀gbọ̀n kan tó ń lọ ṣe epo, iṣẹ́ epo tó wà níbẹ̀, gbogbo yẹn ló ti dáwọ́ dúró nípasẹ̀ àwọn tí gómìnà bá kó síbẹ̀. Àwa náà dẹ̀ tún rí dájú pé àwọn ọlọ́pàá wa, àwọn DPO wa, gbogbo wọn lọ ń káàkiri lọ ṣiṣẹ́ takuntakun láti rí pé wọ́n gbárùkùtù ti àwọn èèyàn, àwọn sójà, àwọn navy tí gómìnà bá wa kó wá. Ààbò àti àlàáfíà ó jẹ́ kó wà nínú Ikorodu West. Inú ètò yìí a máa pe gbogbo àwọn ọlọ́pàá, àwọn sójà, gbogbo àwọn tó wà fún ètò ààbò, a máa pe àwọn ọba tó wà lágbègbè wa, àwọn CDA wa, CDC, gbogbo wọn la máa pè. Wọ́n máa oníkálukú wọn máa sọ àwọn ìrírí wọn ní àdúgbò wọn kan. So nígbà tí wọ́n ti ṣe gbogbo àlàyé yìí fún wa, ó máa jẹ́ kí iṣẹ́ tiwa náà rọrùn láti sọ fún àwọn elétò ìdáàbòbò tí a ní láti lọ máa ṣọ́ gbogbo àwọn ibi tá a bá rí pé ó kù díẹ̀ káàbò. Ní ètò ìlera, a máa rí dájú pé ara oògùn sí àwọn ilé ìwòsàn wa, pé kí àwọn èèyàn wa tán bá wá fún ètò ìlera, wọ́n lè fún wọn ní àwọn oògùn díẹ̀díẹ̀ tí owó rẹ̀ ò pọ̀ púpọ̀ jù fún àwọn tó wá fún ètò ìlera. Lóòrèkóòrè la rẹ̀ tún máa ń ṣe àwọn ètò abẹ́rẹ́ àjẹsára fún àwọn ọmọdé
awon alabi amo na awon alaboyun mo patala ma ri pe a nse eto abere aje sara fun o go dara o eyi taye ko e se ni oro ona ko se ri ni odo wa ta ba wo iproju we a ri pe opolopo na awon ona wa ko dara to ṣugbọn lati mo pe ijọba iproju we a lagbara lati da oda si oju ona ṣugbọn a ma n grade awon ona yen a ma ri pe a lo da yepe si ki ona yen ko le se rin fun awon moto emi ta ba ri pe ko to da minu ko ja gere to a ma lo se ara awon pattern ko lati ri pe ona wa o se rin fun awon oko a grade da gold wa de se ko to do minu won nibe go dara o eyi taye ko e se to ti a se ni pe a se iwe ikowe fun awon omo ilewe atawon nkan ti a le fi kowe bi bible a pe fun awon omo ilewe gbogbo eto spelling bee na la de ma pe pe daju pe a se fun awon omo en a tun gbiyanju nipa kiko ilewe si itowolo akọ ilewe oni yara marun ati ko si community primary school ni itowolo a de ri daju pe a fun awon ilewe kan ni aga ijoko a fun awon kan na ni a fun gbogbo won ni iwe ti won ma fa fi kowe a tun ni ilewe kan ni primary ni ipakodo ìtò wà fún àwọn ọmọ tí ara wọn ò ṣe pépé ètò ilé tó máa ti máa kọ́ṣẹ́ tí ò bá tí ọpọlọ ìwà gbé àti ìkàwé mọ́ a nọwọ́ sí ilé ẹ̀kọ́ yẹn láti pawọ́pọ̀ láti kọ́ ilé ẹ̀kọ́ tí wọ́n máa kó ìlú àwọn ọmọ bẹ́ẹ̀ sí. Kó dára o, ẹ̀yin táyé kọ, ẹ ṣe. Ní òrèkóòrè la máa ń pẹ àwọn ọ̀dọ́ àwọn obìnrin wa tó kọ́ṣẹ́ ọwọ́ bíi àwọn tó ń jẹun àwọn tó ń rọṣọ àdẹ̀mọ́ra àwọn èròjà tó máa fi máa ṣiṣẹ́ yẹn fún àwọn ẹ̀rọ ṣiṣẹ́ wọn bíi àwọn obìnrin míì ara ẹ̀rọ ọ̀tá fún àwọn tó ń ṣe kọ́ṣẹ́ tẹ́lọ̀ ara machine wọ́n fi máa rọṣọ fún wọn lẹ́yìn tá a tún wá ṣe gbogbo òyí a tún wá fún wọn láwọn ṣéǹjì díẹ̀díẹ̀ lè kọ́ lọ fi kún gbogbo iṣẹ́ wọn tó ń ṣe àwọn tó tún àwọn bíbá wọn bá kọ́ wọn bá ṣe ń ṣe ilẹ̀kẹ̀ àwọn bíbá ṣe ń gẹrun àwọn bíbá ṣe ń ṣe aṣọ àdírẹ́ oríṣiríṣi iṣẹ́ wọn bẹ́ẹ̀ yẹn àwọn bíbá ṣe ń kọ́ iṣẹ́ ọ̀dà àpèwọ́jọ akọ́ wọn. Kó dára o, ẹ̀yin táyé kọ, ẹ ṣe. Kò sí àwọn nǹkan tá a fẹ́ ṣe nínú ìkòjú ẹ̀sà bí àgbègbè wọn tí a kì í pè wọ́n sí a máa pa àwọn cda a máa pa àwọn baálé àgbègbè pé a fẹ́ ṣe ohun báyìí sí àdúgbò yín àgbà míì gan a máa pè wọ́n jọ a máa ní kí ni àwọn nǹkan tẹ fẹ́ ládùúgbò yín gan ìtàn bá kọ sílẹ̀ a dẹ̀ jẹ́ pé yí wọn pé bí agbára kanṣu bá ṣe tó la máa ṣe máa wá máa ṣe fún wọn lóòrèkóòrè a dẹ̀ ti ń gbìyànjú gbogbo ibi tá a ṣe bọ́ ò sí a àdá nìkan lọ ṣe láì jẹ́ pé a pa àwọn cda a pa àwọn baálé ẹ̀ pé kí ni ẹ fẹ́ wọ́n dárúkọ àwọn fẹ́ omi àdẹ̀ṣe fún wọn àwọn tó fẹ́ ọ̀nà a pè wọ́n pàṣípò wọn tó dárúkọ ọ̀nà a ṣe fún wọn. Kó dára o, ẹ̀yin táyé kọ, ẹ ṣe. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ bàbá wa aṣíwájú Bọ́lá Ahmed Tinubu a pé bàbá wa bàbá tó dára ni bàbá tó jẹ́ pé tí ẹ bá pàdé ẹ̀ á pa yín lẹ́rìn ayọ̀ a dúpẹ́ pé wọ́n ṣe gudugudu méje ìdàyà mẹ́fà láti rí pé a padà sí orí ipò mo dúpẹ́ lọ́wọ́ gómìnà wa náà torí pé àwọn náà wọ́n ń kí wa lẹ́yìn láti lè jẹ́ kí iṣẹ́ tiwa náà kó lè yọ ní ìkòròdú west mo tún dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn lídà wa àwọn gac mẹ́mbà wa àwọn bàbá wa prince abiodun ogunléyè fún iṣẹ́ ta fún àtìlẹ́yìn wọn a tún dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá wa aṣáájú ọlọ́run fún mi bá aṣọ ọdún
mo dupe lowo number 1 apex odu west na awon baba wa alaji alugba baba wa ni fo se awon opolopo awon leader wa to a ri mo pe egbadun ijoba ibile titi ose yi gbogbo ise ribiribi ti alaga wa ti won ti se to ba tun di ose to nbo pelu ogo olon ka tun pade wa lori akotun eto ijoba ibile lori mo maworan oruko temi o yi pada Abdulwasiu Akintunde omo alesinoye o dabo.